bí Yorùbá bá mú iyẹ̀pẹ̀ tí wọ́n bù sínú ewé ẹran tí wọ́n so lẹ́nu tí wọ́n fi ránṣẹ́ látọwọ́ ẹnìkan sí ẹnìkejì, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Àní igun pa lórí, igun ṣe fáàrí nínú orí pípa, àkàlà yọ gẹ̀gẹ̀ lọ́rùn, àkàlà ń ṣe fáàrí pẹ̀lú gẹ̀gẹ̀ ọrùn, akàn lórí, akàn ń ṣe fáàrí pẹ̀lú àìlórí. Àwa ń tiwa, èdè àti àṣà Yorùbá ní fáàrí tiwa. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àrokò láwà báyìí gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà míì tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu. Àrokò wa tòní: bí Yorùbá bá mú iyẹ̀pẹ̀ tí wọ́n bù sínú ewé ẹran tí wọ́n so lẹ́nu tí wọ́n fi ránṣẹ́ látọwọ́ ẹnìkan sí ẹnìkejì, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Ẹ wò ó, bá a bá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jẹ́ àfi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè. Mò ń bọ̀ wá. Yorùbá ni mí, ẹ má jẹ́ ń sọnù. Kéde má sọnù káṣá. Mo kí yín káàbọ̀ padà sórí ètò. Abala àrokò náà la wà báyìí. Mo ní tí Yorùbá bá mú ewé ẹran àti iyẹ̀pẹ̀ tí wọ́n fi ránṣẹ́ látọwọ́ ẹnìkan sí ẹnìkejì, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Ẹni tó ń pa àrokò yìí tó fi ránṣẹ́, ó ń sọ fún ẹni tí ó ń gba àrokò yìí wípé dákun má bínú, fi èdénú lórúkọ àwọn alálẹ̀ ilẹ̀ yìí. Èyí ni wípé ó ń bẹ̀bẹ̀ bí yáwọ̀ kan ti wà láàrin wọn tẹ́lẹ̀ rí. Ṣe rí pé àṣà Yorùbá dùn, èdè Yorùbá lárinrin, ẹ jẹ́ àjọ máa gbé lárugẹ. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó. Àfínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.